Yorùbá ọmọ aládé ni wá, adé orí wa ò ní sí láéláé. Bí nǹkan ṣènìyàn káyà wá nǹkan ṣe kátùbọ̀ tó àwọn ọmọ Yorùbá kó ba lè nítumọ̀, kó ba lè níyanjú. Àpapọ̀ àwọn ọmọ Yorùbá yóò nítumọ̀, yóò níyanjú lọ́jọ́ tèmi. A kí yín káàkiri àgbáláyé, àkójúmọ́ mọ̀, àkójúmọ́ mọ́, àdúrà wa gbà. Aboyún orí a máa bí wẹ́rẹ́, àgàn máa tọwọ́ àlàbòsùn lágbára àwọn onílẹ̀. Àtúndé bá a ṣe máa ń dé, àwa ọmọ ẹgbẹ́ káàárọ̀ òjíire bí. A kí gbogbo àwọn lọ́balọ́ba káàfàtà, kádé kó pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kẹ́sìn ọba kó jókòó pẹ́. Kí àwọn bàbá wa lọ́lọ́kan ọ̀jọ̀kan látòrí kábíyèsí Ọọ̀ni Ifẹ̀, kádé kó pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kẹ́sìn ọba kó jókòó pẹ́. Títí dórí kábíyèsí bàbá wa àgbàlagbà oyè tá a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kádé kó pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kẹ́sìn ọba kó jẹ oko pẹ́pẹ́pẹ́. Bàbá mi ọlọ́yọ̀ of Ọ̀yọ́, bàbá mi àgbàlagbà oyè, ẹṣin ọba jókòó pẹ́ o, àní wáyé tì o, àní ṣìlẹ̀tẹ̀. A kú ojú lọ́nà tí àwa ọmọ ẹgbẹ́ Oòduà tá a fẹ́ ṣe mọ̀ mí mọ̀ ẹ́ ká gbogbo wa ká fojú rí ara wa sójú gbòógì ní ààfin ọba Alájàṣẹ́ of Àjàṣẹ́ ìkẹfà. Bàbá mi àgbàlagbà oyè Abẹ́sàn ìkẹfà Lájàṣẹ́ ilé. A fẹ́ ṣe mọ̀ mí mọ̀ ẹ́ gbogbo wa pátápátá ní káàárọ̀ òjíire ká fojú rí ara wa ní ibẹ̀. Àkọ́kọ́ gbòógì tá a fẹ́ ṣe nìyẹn. A dẹ̀ fẹ́ mọ́ra wa káàkiri àgbáláyé. A rí bẹ́ẹ̀, a ṣe bẹ́ẹ̀. A kí kábíyèsí Alátọn Ewé of Atọn Ewé Kingdom. Bàbá kádé kó pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kẹ́jọba kó jókòó pẹ́. Kárí yín pẹ́pẹ́pẹ́, pẹ́pẹ́pẹ́ lòún ṣarọ́. Bàbá a máa rí yín pẹ́pẹ́pẹ́ o. A kú ọjọ́ méjì mẹ́ta. Àwọn àrẹ̀mọ ọba, àwọn olórí ọba, a kí yín o. A kí baálẹ̀ ògbógì, a kí gbogbo ìgbìmọ̀ pátá, ìgbìmọ̀ olótùú pátá látòkèdélẹ̀. A ní fi kú wára wa, ikú òjijì ò ní tọ́ sí ìkankan nú wa ní káàárọ̀ òjíire wa yìí. Lágbára àwọn onílẹ̀, a máa tùbà, a máa tùṣẹ́ fún wa ní o. Èyí tí a fẹ́ ṣe ní Àjàṣẹ́ yìí, a ní fi ṣàṣemọ́. Bá a ṣe fẹ́ máa ṣe káàkiri àgbáláyé náà nìyẹn. Ibi tó bá tọ́ sí náà la fẹ́ lọ fi lọ ṣe, ibi tó bá tọ́ sí náà la fẹ́ lọ fi lọ ṣe. Àwọn onílẹ̀ á jẹ́ kó máa ṣe fún wa o, àní wára wa ti o. Èmi náà tí mò ń sọ̀rọ̀ ní apàṣẹ ọ̀jẹ̀, ọmọ bíbí Ìdíròkò tó fi owó dé Àpá ṣe ibùgbé náà ni mò ń kí gbogbo káàárọ̀ òjíire lówùúrọ̀ ti èní. Níbikíbi tẹ́ bá ti ń rí mi báyìí, yálà òwúrọ̀ lẹ́wà, a kí yín. Yálà àṣálẹ́ lẹ́wà, a kí yín. Yálà ìyálẹ̀ta ni, a kí yín. Gbogbo ibikíbi àsìkò kásìkò tó lè wù kẹ́ máa wò mí báyìí. A ó máa rí jẹ, a ó máa rí mu, a ó máa rí ná, a ó máa rí lò, a ó máa rí gbàtà, a ó máa rí gbàrà lágbára àwọn onílẹ̀. Wọ́n kọ́ orin kan kọjá lọ fún àwa ọmọ Yorùbá pé tí nǹkan bá ti wá, tá a bá ti fẹ́ ṣe ìṣẹ̀ṣe làgbà lágbára àwọn onílẹ̀. Èyí tá a máa ṣe tó máa bu wá lọ́wọ́, àwọn onílẹ̀ ò ní jẹ́ ká ṣe o. Lágbára àwọn onílẹ̀ láké lóko lọ́rọ̀gún léèlá. Tá a bá ti ń ṣe nǹkan kan kí gbogbo wa ká máa wálé. Tá a bá ti ń wálé, a ó máa fojú rí bí ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe ń lọ. Mo fi kọrin náà ní kọjá lọ pé ká máa wálé o, báwọn máa ṣe ṣíṣe kan, ká máa wálé o, ká máa èrò ẹ̀yìn. Àtètè tara wálé, àtàrà wálé, ká tètè tara wálé, ká tara ká wálé, ká wá wò pé wọ́n má ṣe ṣàjọ bí ìsọ̀sí. Ká máa wálé o, ká máa èrò ẹ̀yìn, ká máa wálé o, bí wọ́n má ṣe ṣíṣe kan, ká máa wálé o, ká máa dèrò ẹ̀yìn. A ní dèrò ẹ̀yìn, ká máa wálé náà tí mo sọ náà. Wíwálé ti kan gbogbo wa báyìí.
ní àwọn ọmọ káàárọ̀ òjíire àdúrà wa gbà ànífẹ́ lè tá a fẹ́ ṣe yìí mọ̀ mí ìmọ̀ ẹ́ tí gbogbo wa fẹ́ ṣe yìí àní fi ṣe àṣemọ́ nítorí gbogbo wa pátápátá à ń gbóhùn ara wa ni à ń gbóhùn ara wa ni lójoojúmọ́ ayé yìí káàfàtà a fẹ́ wá ṣe mọ̀ mí ìmọ̀ ẹ́ gbòógì báyìí bá a ṣe ń ríra wa káàkiri yálà YouTube ni yálà Facebook ni a fẹ́ wá fojú ara wa má jẹ́ mọ́ ajé kò ní sọ àtúbàtúṣe o gbogbo àwọn lọ́balọ́ba pátápátá gbogbo àwọn lóyè gbogbo àwọn baálẹ̀ tó ń bọ̀ látòkè rè pátá àníwọ̀kọ̀ ẹlẹ́jẹ̀ o lágbára tó ní ilé ayé àríbẹ̀ àṣẹbẹ̀ ire o ó dàbọ̀.